mójú ìhò kẹrin iye ẹlẹ́karùn òun ọ̀rọ̀ kan Adó ìyúnlé ọ̀nì kọ́bẹ̀ òsì mi lò mọ́nù kọ́bẹ̀ òsì mi lónù akoto agé rárá èyí ṣọlẹ̀ jíjà kọ́ ò arẹwà ọkùnrin kan bá ìlúlé ọ̀nì ò ládó ìmú kan ọmú ìṣọ̀yà dúlé Kíkẹ́lọ́mọ ọmọ ajísùn ajíre ni ajímújọ́ kété dára òbí èmi ọmọ aláìdé àjígbá ọmọ eléyìí kúnlé àdéwúre kan ìyàwó ọ̀rẹ́ṣà òkè jẹ́mìlà kí mẹ́rin bí ìtolúlé kọ́ ọba dàbí ìtolúlé wáyọ̀ ládì bí tẹ́rẹ̀ o STELLA ABIKE ọ̀dẹ̀ yá kí mi bá ọ̀dẹ́ lè yé rẹ̀ ẹ̀yẹ kan máka kan ìfò láyé ọ̀yìn lúlẹ̀ àbá kan gbogbo ní tèyí o Àkúrẹ́ lúlẹ̀ yé rẹ̀ ẹ̀yìn ṣàkúrẹ́ oko Àkúrẹ́ òye mẹ́kùn ní ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn ọmọ wa ọmọ ẹkùn ọmọ amúdásílẹ̀ ogun ẹrù pani wọn ní nílọ ní mújà Àkúrẹ́ mẹ́rùn rán jẹkùn ṣẹ́gun ọmọ àkúkújà kọ ọ̀ràn tán ọmọ ojúlé lílá ọmọ olómi méjì kan péjèèjì lálà àlà àtúléwà ire àbí àlà àtòkò àlà kan tí pèrí ṣe bẹ́ẹ̀ ó domi ọmọ ayé ìṣàkúrẹ́kẹ̀ mọ̀mọ́ lára àlà tèmi nínú ọ̀kẹ́ èyé ní ọmọ igi mẹ́ta òkè ẹ̀dà kẹ̀yẹ ọ̀run